àṣé ìwọ ìyá yìí ẹ̀yin lẹ fi ojú kòkòrò ara yín lẹ fi bà ayé mi àti dádì mi jẹ́. Bóyá bẹ́ẹ̀ bá ṣe nǹkan tẹ́ ṣe lọ́jọ́ yẹn bóyá kan lára àwọn ògo orílẹ̀-èdè yìí ní ìbàjẹ́ àmọ́ ẹ fi ojú kòkòrò títí yín ẹ fi sọ mí di ògbóǹtarìgì adigunjalè. Aráyé wá ń wò mí bí ẹni burúkú níta. Nínú bàbá mi tó fi tìjú kárùn àbí wọ ìyá mi tó fi ojú kòkòrò títí ẹ tó fi pa kádàrá mi dà. Táwa ló lè nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo ti kábà mọ́ ìwà ìjẹ́ mi. Ìjọba mi kò dáríjì mi. Dáríjì mi. Àṣìṣe ni. Mo ti kábà mọ́. Mo ti kábà mọ́.